Ẹ káàbọ̀ sí the Yoruba quiz. Ìdánwò àwọ̀. Ǹjẹ́ ẹ ti ṣetán? What's this color in Yoruba? Funfun. What's this color in Yoruba? Dúdú. What's this color in Yoruba? Pupa. What's this color in Yoruba? Aláwọ̀ ewé tàbí àwọ̀ ewé. What's this in Yoruba? Blue. What's this in Yoruba? Aláwọ̀ ọsàn. What's this in Yoruba? Ọ̀fẹ̀fẹ̀. What's this in Yoruba? Àwọ̀ eérú. What's this in Yoruba? Àwọ̀ wúrà. What's this in Yoruba? Àwọ̀ ẹ̀dà tàbí fàdákà. What's this in Yoruba? Àwọ̀ igi tàbí dúdú rẹ́súrẹ́sú. What's this in Yoruba? Àwọ̀ aró purple tàbí àlùkò. What's this in Yoruba? Pinky. What's this in Yoruba? Àwọ̀ idẹ.